ń ṣe lójú ẹ̀mí mi ló máa fẹ́ ọmọ yẹn. but aṣẹ́wó ni mọ́mì mi kẹ́ tó fẹ́ wọn náà. ọkọ ilé tí mo fẹ́ kò ti fẹ́ náà kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá tó bí bàbá ẹnìkan máa ṣe sí. láti tí òjì bo ló ṣàmì lọ́wọ́ ó bu bàbá ńlá ẹni tó máa bọ́. mo ti mọ yẹn. ó bá lórí wa kọ̀wé ló máa lè jáde lóko. èmi ṣèkí náà tí bá gbé bọ́ọ̀dì lè fún àti tí bá gbé bẹ́ẹ̀. ó ṣe dáa lè ṣe sí. wípé kí ẹ kìlọ̀ fún àwọn ajá yín tí ẹ pè yán mọ́ wípé kọ́ láti jẹ́ ẹ̀dí ojúde èmi náà ó ṣeé ṣe kí n pa ajá kí n lè pa alájá pẹ̀lú. ojú tí ìwọ Olódùmarè tí mo pè tó jẹ mi. ó dira. Jamal!